Jésù. Ọlọ́run bàbá ọmọ àtẹ̀mí mi máa sọ wípé ẹ ṣé. A gbé yín ga gidigidi torí pé ẹ̀yin lọ́lọ́run. Oore ọ̀fẹ́ la rí gbà láti jẹ́ alààyè lónìí. Ọ̀pọ̀ ló ti kú, ọ̀pọ̀ ni ò sí mọ́. Ọ̀pọ̀ ń bẹ láàyè ṣùgbọ́n wọn ò sí níbi tí wọ́n fẹ́ wà. Ọ̀pọ̀ ń bẹ láàyè ṣùgbọ́n wọn ò sí láàyè wọn. Ọ̀pọ̀ ń bẹ lórí ìdè, ọ̀pọ̀ ń bẹ lórí okùn. Ọ̀pọ̀ ń bẹ lórí àìsàn níbi tí wọ́n tẹ́ ẹ sí. Wọ́n ń bu ọ̀pọ̀lọpọ̀ mọ́lẹ̀, wọ́n sì ń gbé ọ̀pọ̀lọpọ̀ sínú mọ́túárì. Wọ́n ń sunkún nínú ìdílé mi nítorí ẹnikẹ́ni tá jọ sùn lánàá ṣùgbọ́n tí ò jí mọ́ láàárọ̀ yìí. Bàbá wa sọ wípé ẹ ṣé oore ọ̀fẹ́ tá rí gbà yìí, ẹ gba ọpẹ́ wa. Ní ti ọkàn gbogbo tó lóore ọ̀fẹ́ láti wo iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí, a sọ wípé ẹ ṣé torí pé àlàáfíà wa pọ̀ sí. A dúpẹ́ ìrànlọ́wọ́ tá rí gbà. A dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ torí pé ìwọ ló ní Ọlọ́run ẹ̀mí mímọ́, ẹ gba ọpẹ́ wa. Fún ọ, a fi gbogbo ògo fún ọ, gbogbo ọlá, gbogbo agbára, àṣẹ àti mímọ̀ ṣe lọ́wọ́ rẹ ló wà. Ọlọ́run ẹ̀mí àwọn wòlíì, lórúkọ Jésù, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ ńlá yín. Tí ẹnìkan bá ló ń bẹ lórí ìtẹ́ òun pàṣẹ, ìwọ Ọlọ́run ló wà ńbẹ̀. Bí ẹnìkan bá ló ń bẹ nínú agbára òun pàṣẹ, ìwọ Ọlọ́run ló wà ńbẹ̀. Gbogbo ọlọ́run kéékèèké tí ayé ń sátọ̀ lẹ́yìn tí wọ́n ń pè tó ń jẹ́, ìwọ Ọlọ́run náà ló wà ńbẹ̀. Láìsí rẹ kò sí nǹkan mìíràn. Ẹni tí ń bẹ láàyè níbi gbogbo, omnipresent, gbogbo ògo ni fún ọ, ẹ gba ọpẹ́ wa. Ògo ni forúkọ yín Ọlọ́run. Ní ti ẹ̀ṣẹ̀ àtàìṣedéédé wa, ẹ fàánú dáríjì wá. Nítorí a bí wa gẹ́gẹ́ bí ènìyàn ẹlẹ́ṣẹ̀. Lórúkọ Jésù, Ọlọ́run ẹ fàánú gbà wá. Ẹ pa ẹ̀ṣẹ̀ àtàṣìṣe wa rẹ́. Àwa ìran ènìyàn ẹlẹ́ṣẹ̀ rèé, àánú rẹ la béèrè fún. Lórúkọ Jésù Kristi, járí àánú gbà. A béèrè fún ìrànlọ́wọ́ rẹ ní wákàtí yìí. Ẹ̀mí mímọ́ àtàgbára ó yá sọ̀kalẹ̀ tì wá. Nínú ìrìn àjò iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí, ẹ̀mí mímọ́ àtàgbára ó yá sọ̀kalẹ̀ tì wá. Máa bọ̀ láàrin wa. Ó yá rìnrìn agbára. Ó yá pàṣẹ agbára fún gbogbo ọkàn tó ń bá iṣẹ́ ìránṣẹ́ yìí rìnrìn. Lórúkọ Jésù, ẹnì kọ̀ọ̀kan kó rọ́wọ́ rẹ nínú agbára rẹ. Ní ìkóríta tẹ́nì kọ̀ọ̀kan ti nílò rẹ, tí wọ́n ń gbójú sókè fún ọ, fún tí wọ́n ń fọkàn sọ wípé Ọlọ́run bá mi ṣe, bàbá fagbára rẹ hàn ní ìkóríta náà. A ò sì yìn ọ́. Ẹ ṣé torí pé ẹ dára. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, jẹ́ ká jọ wo ẹsẹ̀ Bíbélì yìí nínú ìwé Oníwàásù orí 6 láti ẹsẹ̀ 1-2. Ó sọ wípé ibì kan ń bẹ tí mo rí lábẹ́ ọ̀run. Ó sọ̀pọ̀ láàrin àwọn ọmọ ènìyàn. Ẹni tí Ọlọ́run fi ọrọ̀, ọlá àti ọlá fún, tí kò sì sí nǹkan tí kò kù fún ọkàn rẹ̀ nínú ohun gbogbo tí ó fẹ́. Ṣùgbọ́n tí Ọlọ́run kò fún ní agbára láti jẹ nínú rẹ̀. Ṣùgbọ́n àwọn àjèjì ènìyàn ló ń jẹ ẹ́. Asán ni èyí, àrùn burúkú sì ni. Ó jẹ́ a jọ gbàdúrà. Kókó àdúrà àkọ́kọ́ leléyìí. Olúwa, agbára láti jèrè iṣẹ́ mi. Olóṣe làálàá. Ọlọ́run fi ọrọ̀ fún, Ọlọ́run fi ọlá fún, ó tún fún ní ọlá. Ṣùgbọ́n kò fún ní agbára láti jẹ nínú ọlá àti ọlá rẹ̀ yìí. Àwọn àjòjì ló ń jẹ ẹ́. Àwọn àjòjì, ó ní àrùn burúkú ni. Àrùn tí ò gbóògùn ni. Ó burú ju HIV lọ, ó burú ju AIDS lọ. Sọ fún Ọlọ́run, jájọ sọ fún. Gbólóhùn àkọ́kọ́ náà ni Olúwa, agbára láti jẹ èrè iṣẹ́ mi. Ọlọ́run fi agbára yìí fún mi. Ọlọ́run fi agbára yìí fún mi. Kí èmi náà ó lè jèrè iṣẹ́ mi kí n tó kúrò lórí èpẹ̀. Kí n jẹ nínú làálàá tó fi fún mi. Kí n jẹ nínú èrè làálàá tí mo ṣe. Èrè tí Ọlọ́run fi fún mi lórí làálàá mi. Agbára láti jẹ nínú rẹ̀ Ọlọ́run fi fún mi. Gbàdúrà yẹn. Kókó ẹ̀kejì leléyìí. Ẹni tó ní kí n má jèrè iṣẹ́ mi, Ọlọ́run bá ń gba agbára lọ́wọ́ ẹ̀. Ara iṣẹ́ rẹ lọmọ rẹ wà. Tán bá ní o má jèrè ọmọ, a jẹ́ pé ò ní jẹun ọmọ nìyẹn o. Ara iṣẹ́ rẹ ni èrè tó kó jọ lórí iṣẹ́ tó ṣe. Tí wọ́n bá ní kó kọ́lé kó má gbé bẹ̀. Bíbélì ti sọ, ìwé Àìsáyà ti sọ, ó ní ẹ kọ́lé ẹ ó sì gbé inú rẹ̀. Tí wọ́n bá wá ní kí ìwọ kọ́lé kó má gbé bẹ̀, tàbí tí wọ́n bá ń ríran sí ọ pé kó kó kúrò nínú ilé tó kọ́, a jẹ́ wípé àrùn kan tí ń ṣe ọ́, àrùn tí ò fẹ́ o jẹ nínú làálàá rẹ ni. Àrùn tí ò fẹ́ o jẹ nínú làálàá rẹ ni. Gbàdúrà. Ẹni tó ní má jèrè iṣẹ́ mi, Ọlọ́run bá ń gba agbára lọ́wọ́ ẹ̀. Kókó kẹta leléyìí, jọ sọ fún. Jájọ sọ fún. Ó ní ẹ ó gbin àjàrà, ẹ ó sì mu nínú ọtí wáìnì rẹ̀. Àṣẹ àtàgbára tí jẹun ọmọ, tí jèrè iṣẹ́. Àṣẹ àtàgbára tí ọlá àti ọlá tó máa ń bí fún. Ọlọ́run gbé àṣẹ àtàgbára yìí wọ̀ mí.
tó bá ti rí kókó àdúrà mẹ́tẹ̀ẹ̀ta yìí gbà, ayé rẹ ti dára, ọ̀nà rẹ sì ti dára. A jẹ́ wípé ọjọ́ alẹ́ rẹ ò ní nira nìyẹn o. Tó bá ti rí kókó àdúrà mẹ́ta yìí gbà, a jẹ́ wípé àsìkò arúgbó rẹ yóò jẹ́ àsìkò ayọ̀, yóò sì jẹ́ àsìkò ìtura àti ìdùnnú. Téèyàn bá fi irun dúdú ṣiṣẹ́ lówùúrọ̀, tán tún wá ní kí àṣálẹ́ tó yẹ kó jẹ nínú èrè iṣẹ́ kó tún wá di èèwọ̀ fún un láti jẹ nínú làálàá rẹ̀. Ogun burúkú ni, Bíbélì sì pè ní àrùn burúkú. Bẹ́ẹ̀ ni, ṣùgbọ́n mo gbàdúrà fún ọ lónìí lórúkọ Ọlọ́run Baba, Ọmọ àtẹ̀mí mímọ́. Àsìkò tó yẹ kó sinmi kò ní di àsìkò iṣẹ́ mọ́ ọ lọ́wọ́. Ọjọ́ ìsinmi rẹ ò ní di ọjọ́ iṣẹ́ mọ́ ọ lọ́wọ́, kò ní di ọjọ́ làálàá rẹ. Ẹni tó bá fi irun dúdú ṣiṣẹ́ tó ṣe làálàá tí ò rí nǹkan kan mú, tó sì wà nínú làálàá rẹ̀ náà títí tí irun funfun tó fi gborí, àbó ti fi irun dúdú ṣiṣẹ́ o kó nǹkan jọ, àsìkò tó yẹ kó sinmi, ayé fọ́n nǹkan yẹn dànù, wọ́n tú ká, ọ̀sẹ̀ tó wá fi irun funfun padà sínú làálàá ní ẹ̀ẹ̀kejì. Bíbélì sọ wípé àrùn burúkú ni. Mo gbàdúrà fún ọ, agbára tó sọ wípé kí àsìkò ìsinmi kó di ọjọ́ iṣẹ́ mọ́ ọ lọ́wọ́, Ọlọ́run tó lẹ̀mí rẹ lórúkọ Jésù kó fi agbára náà ṣòfò dànù. Ọjọ́ ìsinmi kò ní di ọjọ́ làálàá, kò ní di ọjọ́ wàhálà, kò ní di ọjọ́ ìlàkàkà tàbí ìgbìyànjú mọ́ ọ lọ́wọ́. Agbára tàbí ẹ̀mí tàbí ipá tàbí àṣẹ tàbí ìjọba tàbí ìgbìmọ̀ tó dúró de àsìkò ọjọ́ alẹ́ rẹ láti fi dààmú rẹ, lórúkọ Jésù, irú ipá bẹ́ẹ̀, irú agbára bẹ́ẹ̀, irú àṣẹ, irú ìgbìmọ̀, irú ìjọba tàbí ọ̀rọ̀ ènìyàn kan bẹ́ẹ̀ tàbí ẹni tàbí inú obìnrin kan ló ń fọwọ́ sọ̀yà bẹ́ẹ̀ wípé ó fi alẹ́ rẹ dààmú rẹ, irú ẹni bẹ́ẹ̀ ṣáájú kó tó múlérí rẹ̀ ṣẹ, Ọlọ́run ẹ̀mí mímọ́ kó fẹ̀mí rẹ̀ ṣòfò dànù. Ó ní ìfọ̀kànbalẹ̀, ọjọ́ alẹ́ rẹ yóò sì tura. Ìgbà ogbó rẹ kò ní jẹ́ ìgbà ìdààmú fún ọ, kò sì ní jẹ́ ìgbà ẹkún, kò ní jẹ́ ìgbà ìṣòro. Bẹ́ẹ̀ ló sì máa rí lórúkọ Jésù. Kó lọ rí àánú gbà, kó sì ṣe rere. Gbọ́ ìwọ ènìyàn Ọlọ́run, múra lẹ̀ dídé Olúwa ò pẹ́ mọ́. Mo gbàdúrà àtèmi àtiwọ àti gbogbo ọkàn tó ń tẹ̀lé iṣẹ́ ìránṣẹ́ orí afẹ́fẹ́ yìí lórúkọ Jésù, a ó jọ bá Jésù délé. Gbogbo ohun tí ò ní jẹ́ ká bá Kristi jọba pátápátá, bó ti lè wù kó dùn mọ́ wa tó tàbí ká fẹ́ràn rẹ̀ tó, Ọlọ́run yóò fi ọwọ́ agbára rẹ̀ gbà á dànù. A ó sì rí ìsinmi nílé ológo. Ó ti rí bẹ́ẹ̀ o, ní orúkọ Jésù Kristi ni mo gbàdúrà fún ọ. Àlàáfíà.